Eré ọdún òrìṣà ní orílẹ̀-èdè UK Edinburgh Fringe. Àwọn òrìṣà bíi Yemọja, Ọya, Ọ̀ṣun, Ẹlẹ́gbà àti Ọ̀ṣọ́ọ̀sì jẹ́ àwọn òrìṣà tí ó dúró fún ẹ̀dá ènìyàn ní gbogbo ọ̀nà, tí wọ́n sì máa ń wá sí ayé gbangba. Nígbà tí akọni wa Ọ̀ṣọ́ọ̀sì, tí ó jẹ́ ògbójú ọdẹ tí ó sì jẹ́ alágbára ọkùnrin, tí gbogbo èròǹgbà rẹ̀ jẹ́ láti lọ pẹ̀lú àwọn òrìṣà tí ó kù. A rán láti wá wú Ẹlẹ́gbà lórí, òrìṣà tí ó jẹ́ òrìṣà oríta mẹ́ta, òrìṣà oríire ṣùgbọ́n tí ó tún jẹ́ òrìṣà ìjàmbá, tí ó máa gbé lọ sí iwájú babawo Olódùmarè. Wá ẹ̀bùn tí ó tọ́ fún Ẹlẹ́gbà kí o sì gbé e fún un ní ojú ènìyàn. Kò sí wàhálà, àbí ohun tí Ọ̀ṣọ́ọ̀sì rò ní. Ṣùgbọ́n èrò yìí ń lépa ẹ̀bùn ńlá náà yìí. Ẹ wá jẹ́ kí á wò, ó lè padà di ọ̀nà àjálù. Ìrújú òtítọ́ jẹ́ wákàtí ọ̀nà tààrà. Ìsọdi arìndí eré sísọ ìtàn. Ìtàn ayé àwọn òrìṣà yìí pọ̀ pẹ̀lú ìtàn ọmọnìyàn. Ìtàn tó lágbára tí Menzies sọ, tí ó sọ ìtàn ìgbésí ayé ẹnìkọ̀ọ̀kan ní sísẹ̀ntẹ̀lé. Jíjó dáadáa rẹ̀ túmọ̀ sí ohun tí òrìṣà kọ̀ọ̀kan ní, láti ibi tí ó le, tí ó ń sọ ohun tí wọ́n ní, bíi Ọya, òrìṣà afẹ́fẹ́ àti ìjì, títí dé orí òrìṣà odò Ọ̀ṣun, olórí ìgbádùn, ìdùnnú, ìbálòpọ̀ àti ṣíṣe abiyamọ, tí ó lọ́ ọ̀nà rẹ̀ sí ọ̀dọ̀ rẹ̀.